ló bá tán ògúlùtù bọ́nú omi àràrọ̀ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ó mà ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀tọ́ ayédátiwa láti dupò gómìnà Ondo fún sáà mẹ́ẹ̀. ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tìlú Àbújá ti gbé ìdájọ́ kalẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédátiwa kò ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti dupò gómìnà ìpínlẹ̀ náà níbi ètò ìdìbò tó ń bọ̀. ṣáájú ní ilé-ẹjọ́ gíga tó fi ibùjókòó sílùú Àkúrẹ́ lọ́jọ́ 24 oṣù kọkànlá ọdún 2025 ti kọ́kọ́ dájọ́ pé Ayédátiwa kò lè dupò gómìnà ìpínlẹ̀ náà, ṣùgbọ́n tí gómìnà náà pe ìdájọ́ náà ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. nínú ìdájọ́ tí àwọn adájọ́ mẹ́ta fẹnukò gbé kalẹ̀ sọ pé ilé-ẹjọ́ gíga náà ṣe ohun tó tọ́ nípa fífi àyè gba Akíndélé Ẹ̀gbíwọ̀t láti ṣe àtúnṣe sí ẹjọ́ tó pè. adájọ́ Uchechukwu Oyemenam tó ka ìdájọ́ náà síta sọ pé Ayédátiwa kò fìdí rẹ̀ múlẹ̀ nínú ẹjọ́ tó pè pé ìdájọ́ ilé-ẹjọ́ gíga jẹ́ títẹ̀ tó òun mọ́lẹ̀ tàbí pé wọn kò fààyè gbà òun láti ṣàlàyé ara òun. ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn náà wá da ẹjọ́ náà nù tí wọ́n sì ní kí gómìnà san owó ìtanràn mílíọ̀nù 2 náírà fún ilé-ẹjọ́ lórí ẹjọ́ tó gbé wá síwájú àwọn. ṣáájú ní ilé-ẹjọ́ náà ti kọ́kọ́ da ẹjọ́ tí gómìnà Ayédátiwa pè láti da àṣẹ tí ilé-ẹjọ́ náà pa lọ́jọ́ 27 oṣù kínní pé kí gbogbo ìgbẹ́jọ́ tó wà ní ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà jẹ́ ìdádúró fún ìgbà kan náà nù. ilé-ẹjọ́ ní àṣẹ náà jẹ́ ohun tó tọ́ lábẹ́ òfin fún àwọn láti dáàbò bo àwọn ìpẹ̀jọ́ tó wà níwájú àwọn o. wọ́n wòye pé àsìkò tí àṣẹ náà fi máa jáde wọ́n ti ṣe àkọọ́lẹ̀ ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Ayédátiwa pè tí wọ́n sì ṣe ohun tó tọ́ láti rí i pé ìgbẹ́jọ́ tó wà níwájú àwọn kò di ohun àtẹ̀mẹ́rẹ̀. ilé-ẹjọ́ ní bí Ayédátiwa ṣe ní kí àwọn da àṣẹ tí àwọn pa lọ́jọ́ 27 oṣù kínní náà ó túmọ̀ sí pé ó ní kí àwọn kó ọ̀rọ̀ àwọn jẹnu. wọ́n ní ìgbésẹ̀ tó yẹ fún Ayédátiwa láti gbé ni kó pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ sí ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ìyẹn Supreme Court. bákan náà ni wọ́n ní kó tún sanwó ìtanràn mílíọ̀nù 1 náírà fún bí ó ṣe ní kí àwọn gbé ìdájọ́ tí àwọn ti gbé sílẹ̀ sí ẹ̀gbẹ́ kan. ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ má fèròǹgbà ẹ̀ sábàlá àríwísí. ẹ ṣeun pẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.